Ẹ kú ilé là ń kára lé, ẹrè wá là ń kérú ọ̀nà. Ẹ káàbọ̀ sí ìkànnì Ọmọ Yorùbá ni mí. Àkòrí tá fẹ́ gbé yẹ̀wò ní òní ni àṣà ìkíni nílẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé oríṣiríṣi ọ̀nà ni à ń gbà kíra wa ní ilẹ̀ Yorùbá. Àṣà yìí sì ṣe pàtàkì púpọ̀ jù láàrin àwa ọmọ Yorùbá. Àṣà yìí ló ń jẹ́ ká mọ bí a ṣe jẹ́ ọmọlúàbí sí ní ilẹ̀ Yorùbá. Ìdí nìyí tí àṣà yìí fi ṣe pàtàkì púpọ̀ ní àárín wa. Fún àpẹẹrẹ, tí ọmọbìnrin bá fẹ́ kí àwọn tó jù ú lọ, ó ní láti kúnlẹ̀ orókùn rẹ̀ méjèèjì láti kí bàbá àti ìyá rẹ̀ àti gbogbo àwọn tó bá jù ú lọ tó bá ṣe alábàápàdé. Yálà ó jí láàárọ̀ ni, lọ́sàn-án gangan ni, ní ọwọ́ ìrọ̀lẹ́ tàbí ní àṣálẹ́, ó ní láti kí ẹnikẹ́ni tí ó bá bá pàdé. Ó sì ní bí a ṣe ń kíni fún ìgbà tí a dárúkọ yìí. Oríṣiríṣi ìkíni ló wà. A ní ìkíni fún àkókò, a ní ìkíni fún iṣẹ́, a ní ìkíni fún oúnjẹ, a ní ìkíni fún oríṣiríṣi nǹkan ní ilẹ̀ Yorùbá. Eléyìí jẹ́ kí àṣà wa kó tún ṣe pàtàkì ní àwùjọ àwọn ọmọ ènìyàn. Fún àpẹẹrẹ, tí a bá jí láàárọ̀, ẹ káàárọ̀ òun là ń kíni nílẹ̀ Yorùbá. Tó bá jẹ́ ìyálẹ̀ta ni, a sọ pé ẹ kú ìyálẹ̀ta o. Tó bá sì jẹ́ pé ọ̀sán ni, ẹ káàsán. Ẹ kú ìrọ̀lẹ́, ẹ káalẹ́ òun là ń kíni fún àsìkò kan tàbí òmíràn ní ilẹ̀ Yorùbá. Tó bá jẹ́ pé iṣẹ́ la fẹ́ kíyàn fún ni, oríṣiríṣi iṣẹ́ ló wà tí à ń ṣe nílẹ̀ Yorùbá. Fún àpẹẹrẹ, a ní iṣẹ́ aró dídá, a ní iṣẹ́ irun dídì, a ní iṣẹ́ àgbẹ̀dẹ, iṣẹ́ ọ̀pẹ kíkọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi àwọn iṣẹ́ wọ̀nyí ló sì ní bí a ṣe ń kíra wa, torí pé Yorùbá bọ̀ wọ́n ní kú iṣẹ́ òun ló mú orí oníṣẹ́ yá. Tí a bá ń kíra wa nílẹ̀ Yorùbá lẹ́nu iṣẹ́, ó tún máa ń jẹ́ kí orí wa yá sí láti tẹ̀síwájú nínú àwọn iṣẹ́ tí à ń ṣe. Fún àpẹẹrẹ, onídìrí. Tí a bá fẹ́ kí onídìrí, a sọ wípé ojú gbòòrò. Onídìrí tí a sì ń kí náà yóò dáhùn wípé òyà yá o. Tó bá sì jẹ́ pé akọ̀pẹ la fẹ́ kí, a sọ wípé ìgbà á rọ o. Òun náà yóò sì dáhùn pé ògùn á gbè ọ́ o. Bákan náà, tí a bá fẹ́ kí àwọn tó ń dá aró, a sọ wípé ààrẹ dú o. Ẹni tí a sì ń kí náà á dá wa lóhùn pé olókun á gbè ọ́ o àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi ọ̀nà là ń gbà kíra wa. Bí èèyàn bá ń lọ tó fẹsẹ̀ kọ, a kí pé ẹ pẹ̀lẹ́ o. Bí èèyàn bá jókòó, a sọ wípé ẹ kú ìjókòó. Tí èèyàn bá dúró, wọ́n á sọ pé ẹ kú ìdúró o. Bí èèyàn bá ń rìn, wọ́n á sọ pé ẹ kú ìrìn o. Tó bá jẹ́ pé àlejò kan wọnú ilé bá wa ni, a sọ wípé ẹ káàbọ̀ o. Àlejò sọ pé ẹ kú ilé o àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí a ṣe ń kíra wa ní àṣà Yorùbá nìyí. Mo sì gbà á ládùúrà pé àṣà wa ò ní parun lágbára Elédùwà. Àmín, àṣẹ.